Ẹ káàbọ̀ sí ilé-iṣẹ́ wa o. Mo kí yín ẹ̀yin ìyá mi, bàbá mi pé ẹ káalẹ́, ẹ káàsán. Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o, bákan náà ojú tẹ́ fi ń rí wa kò ní fọ́. Àwa la máa wá, ẹ̀yin náà la máa bá o. Lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run ti ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu. Bẹ́ẹ̀ ni o, ó ti lànà níbi tí ọ̀nà kò ti sí. Ẹ wò ó, gbogbo ọmọ Yorùbá, mo kí wa kú oríire. Bẹ́ẹ̀ ni o, nítorí pé bàbá Tinubu ti padà gbẹ́rọ́, ó ti padà ṣe nǹkan tí ọmọ Adéyẹmọ ń sọ. Ojú bàbá Tinubu ti padà là wáyé. Ó ti rí pé òótọ́ ni Sunday Igboho ṣá sọ. Ojú bàbá ti là. Kò sí tọ́lọ́run ò lè ṣe. Ẹ wò ó, ẹ jáde kí ẹ wá gbọ́ wáyé. Ṣé ẹ rí i? Lọ́wọ́lọ́wọ́ bàbá Tinubu ti jẹ́wọ́ fún Fúlàní pé òun gan ò ní gbọ́ pẹ̀lú nǹkan ribiribi tí bàbá Tinubu dánwò lẹ́nu ọjọ́ mẹ́ta láìpẹ́ yìí. Ó fi hàn pé òótọ́ ọmọ Yorùbá ni. Ṣé ẹ rí i? Ó ti ba ojú wọn jẹ́. Ìyẹn ní kọ́kọ́ o, ẹ tún wá wo ohun tí Ọlọ́run tún ń ṣe. Ṣé ẹ mọ̀ pé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kọ̀ọ̀kan ẹnìkan tó ń rí gẹ́gẹ́ bí aṣíwájú tó ń jẹ́ kó máa lọ́ra láti lè má tẹ̀lé ọ̀rọ̀ Yorùbá, láti lè má tẹ̀lé Yorùbá nation. Ṣé ẹ mọ̀ pé ẹni ọ̀hún gan alára sìn, òun gan alára ó ti gbà sí Sunday Igboho lẹ́nu. Bẹ́ẹ̀ ni o, ó ti gbà sí ọmọ Adéyẹmọ lẹ́nu pé òótọ́ ni olóyè Adéyẹmọ ń sọ. Ṣé ẹ wá rí ìdí nìyí tó fi jẹ́ pé gbogbo àwọn lọ́balọ́ba ọ̀pọ̀lọpọ̀ tó ọdún náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa rò pé kí ni irọ́ là ń pa. Ṣé ẹ rí i lẹ́nu ijọ́ mẹ́ta níbẹ̀rẹ̀ oṣù ìpàpà, ẹ lọ wo nǹkan tí bàbá Tinubu ṣe. Lóòótọ́ o, ṣé ẹ rí ọmọ ẹni ò lè ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká ti bọ ìdí ẹlòmíì, òun lọ̀rọ̀ bàbá Tinubu. Nítorí pé àwa gan mọ̀ pé ohun tó ń ṣe kò tinú ẹ̀ wá, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹ̀ dàbí ẹni tó fún ẹran ni tí wọn ò ju okùn ẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ ni o, ohun tí ọ̀rọ̀ ẹ̀ jọ nìyẹn, òun ló fi dàbí pé òun gan máa ń wù kó ṣe, ṣùgbọ́n ibi tí ó há mọ́ ni. Ṣùgbọ́n bàbá ṣe rí ìgbésẹ̀ tẹ́ gbé yìí, inú wa dùn o tó bá jẹ́ ìgbésẹ̀ tó máa délẹ̀. Ṣé ẹ mọ̀ pé pẹ̀lú gbogbo bí àwọn Fúlàní bọ́yẹ fúngun mọ́ bàbá Tinubu pé àló gbọ́dọ̀ mú ọmọ Adéyẹmọ fún àwọn ní ṣíkún, pẹ̀lú gbogbo bí wọ́n ṣe dá bàbá Tinubu láàmú pé àfilá ó gbọ́dọ̀ mú Sunday Igboho, ó gbọ́dọ̀ mú bàbá wa Professor Banji Akintoye, tí bàbá dẹ̀ sórí pé òun ò ní ṣe ohun tí wọ́n fẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àṣírí ti tú o. Bàbá Tinubu ti gbé ìgbésẹ̀ kan tó lágbára. Tí ẹ ò bá gbàgbé, of recent bí nǹkan bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì sẹ́yìn ni Galo ló jáde tó sọ kọ́tọkọ́tọ lẹ́nu tó ní bàbá Tinubu ò gbọ́dọ̀ dánwò, nítorí tó bá dánwò àdọ̀tọ́. Táwọn àgbààgbà Fúlàní kankan náà ń jáde, tí wèrè kan jáde láìpẹ́ ńgbà náà tó ń sọ pé ó jẹ́ kó mọ́ ọmọ Adéyẹmọ nítorí wípé petition tó submit ó yẹ kó mú ní tó ń sọ yánmayànmá lẹ́nu. Gbogbo wa la mọ̀ pé ṣe rí àwọn àgbààgbà Fúlàní, wọ́n máa ń Ọlọ́run ló mọ ibi tó ti máa ń tètè gbọ́ information pé bàbá Tinubu fẹ́ ṣe nǹkan. Kíá wọ́n ti sáré takò, kíá wọ́n ti sáré súnmọ́, wọ́n ti ṣá bàbá Tinubu jẹ́ pé kò ní ṣe é. Ṣùgbọ́n lọ́wọ́ yìí bàbá bójú wọn jẹ́. Bó dẹ̀ ṣe wà bàbá Tinubu kò ṣe pé gbogbo nǹkan tí àwọn aráabí ṣe fún ọmọ Yorùbá kò ṣe pé gbogbo ẹ̀kọ́ ni wọn ò rí. Gbogbo ìwà òṣì, ìwà orí burúkú tí àwọn Fúlàní yìí ń wù sí gbogbo ọmọ Yorùbá pátápátá, gbogbo ẹ̀ ni wọ́n rí. Bẹ́ẹ̀ ni, gbogbo rẹ̀ ni wọ́n rí. Kò ṣe pé wọn ò rí. Gbogbo bí wọ́n ṣe ń ṣe sí wọn, òun ni wọ́n rí. Ṣùgbọ́n ohun tó wá ṣẹlẹ̀ ń tẹ̀ ni wípé àwọn gbogbo àwọn afẹ̀míṣòfò wọn tí wọ́n gbé dìde láti lè rí pé wọ́n ń pa àwọn ọmọ Yorùbá. Kò ṣe pé bàbá Tinubu fọ́jú. Ẹ mọ̀ bẹ́ẹ̀ láìpẹ́ yìí ni a rí pé bàbá Tinubu lọ sí France. Bẹ́ẹ̀ ni, tí gbogbo àwọn àgbààgbà Fúlàní dìde tì tán ní láyé kó má wá sórí ilẹ̀ àwọn o. Kí ló lọ ṣe ní France? Láyé kò kọ àwọn àgàgà Galo lóṣì. Kò sí kọ́tọ̀kọ̀tọ̀ tí kò sọ tán dánwò. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé ìròyìn ayọ̀ tún ti dé báyìí? Ẹ máa bá wa kọ sí comment section pé òmìnira wa ló jẹ wá lógún.
freedom for Yorùbá nation, òmìnira wa la fẹ́. Bẹ́ẹ̀ ni o, lọ́wọ́lọ́wọ́ báyìí bàbá Tinubu ti kó àwọn ọmọ ogun French. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ogun French bàbá Tinubu ti kó wọn wọlé bí ogún bí ọgbọ̀n. Débi wípé àwọn tó máa ń pè lẹ́kún mọ́ngì yẹn oríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bàbá Tinubu ti kó wọn jáde. Bàbá Tinubu ti kó wọn jáde wípé sẹ́ẹ̀ àní ẹ máa bọ̀ lórí ètò ààbò yìí ní sẹ́ẹ̀. Ẹ wo ẹ̀yin ìyá mi bàbá mi, ṣé ẹ ti rí pé bàbá Tinubu padà tẹ̀lé lára àwọn nǹkan tí ọmọ Adéyẹmọ ń sọ. Lóòótọ́ wọ́n ń tẹ̀lé o, ṣùgbọ́n wọn ò tí ì tẹ̀lé kókó ẹ̀. Ẹ̀yin ìyá mi bàbá mi, kí ni kókó ẹ̀ bí kò ṣe pé a fẹ́ pín. Bẹ́ẹ̀ ni kókó ẹ̀ gangan nìyẹn, a fẹ́ pín. Ẹ jẹ́ kó ní kálukú, ẹ jẹ́ kó lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ jẹ́ ká tẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ gbọ́n tí àwọn ènìyàn sọ. Bẹ́ẹ̀ ni o, ọpẹ́lọpẹ́ Ọlọ́run ni o. Ayé ìbá ti yẹ̀yẹ́ wa. Yorùbá nation la fẹ́ ní kíákíá láìpẹ́ yìí, no going back. Ìbùkún ni fún orílẹ̀-èdè Yorùbá nísinsìnyí àti títí láéláé. Bẹ́ẹ̀ ni o, Yorùbá nation no going back. We want peace and freedom in Yorùbá land. Yorùbá nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. We want freedom in our land. Òmìnira la fẹ́. Láìsínsìn òmìnira wa òun ló ṣe kókó. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló lè ṣe. So lọ́rọ̀ kan sìn àti ní French and British soldiers ní orílẹ̀-èdè wa. Yes, we move. Àwọn Fúlàní dáràn. We want peace. Ìdẹ̀ra ìtura la fẹ́ nílẹ̀ Yorùbá. We want freedom in our land. Yorùbá nation ló lè ṣe. No going back. Yorùbá nation la fẹ́. We want Yorùbá nation. We need peace and freedom. Bẹ́ẹ̀ ni Yorùbá nation la fẹ́ ní kíákíá. Yorùbá nation ló lè ṣe o. Ẹ wo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi, gbogbo ìgbésẹ̀ tí bàbá Tinubu ń gbé lórí wọn, Nàìjíríà ló ń sìn o. Ṣùgbọ́n ẹ rántí pé bàbá Tinubu náà ò ṣe é dára lé. Bẹ́ẹ̀ ni torí ìgbésẹ̀ rẹ̀ kò kan àwa o. Yorùbá nation làwa fẹ́. Bàbá Tinubu ẹ ṣeun tó jẹ́ kẹ́ ẹ ṣe, ẹ pín ìlú yìí. Ẹ jẹ́ kó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá nation ló lè ṣe. Ẹ wo ẹ̀yin ìyá mi bàbá mi, ẹ bá mi share, ẹ jẹ́ kó lọ viral. Ẹ jẹ́ kó yá àwọn èèyàn lọ́tùn lósì pé òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ á sì máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá mà láòní dé, owó láòní dé lébà o. La fi sọ pé ó dàbọ̀.